eléyìí ni first celebration tá a máa ṣe lórí 50th a ṣe ń lọ sí Ìbàdàn a ṣe ń lọ sí Ìlọrin a ṣe máa ń lọ́ṣọ̀gbọ àmàdàkùrẹ́ àmàdàkìjì nílé ìrọ̀lẹ́ àgbẹ̀ àmàdà Amẹ́ríkà àmàdà ìlú London àmàdà Benin Republic ní ìtútọ́jú kàtó padà sẹ́kọ̀ọ́ ní Lagos Island ibi tí mo fẹ́ jó olú ọmọ àwọn padà sọ́yọ́ Ọ̀yọ́ Aláàfin ibi mo jẹ máyé kó ń jẹ àwọn padà sí Jẹ́bú Òde àjíwá sí.